kéyan ni telorun pelu ipin ti olorun ba pin fun ki wa ni olorun so nipa itelorun a yanana na e fun gbogbo wa loni ati di ti itelorun fi pataki ninu e inu aye eda muslimi bada a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim tobi ya jobas eri jematuwa eri gbogbo to ba da to ba de ba igbese aye eda kan atodo olorun ba leke ola lo ti wa in to da to de bo abo nle nkan to wa ba atodo olorun lo ti wa o minallah nam sugban to ba de bo to ko suba suta bo abi n to de bo to si feran abi nkan ka de bo to wa ni ola tugba podo olorun lo ti wa nitori gbogbo n ta ka kale iwo na la ko kale fun gege bolon ba leke ola ti fi ran awon ojise Olorun ni ko lo ba tin so pe ko ma be ti sin be. E ti gbo Olorun to bi daada. Olorun ba leke ola o so fun wa ninu Quran. O ni gbogbo musiba to ba de bo. To je ni ti daada ni koko ni erongba podo Olorun lo ti wa. Atodo Olorun lo ti wa se.